Rushing, emotion, rushing, belo shodi. Eti bego ni o, baba la bi eti bego. Oh, eti. Olorin kan wa ni ilu Abeokuta nbi, Shefu Alawu, baba rafia kandoso, osibi ton ti mo. Oja to kuku jo merin lo bi Shefu. Nigba ti Shefu wa nkekere, kokoro ji ara e gan, abule ago odo lo ti se kekere. Fun mi lori Shefu kan. Emi la la wo Shefu ti on. Kunduke, ota lo lo gbe bo o. Eyan merin digogun lo si se ru e to tesi igbe ye le won o tada o ya ta lo le pare ele bo kan ran ki n fe wo sila akoro raja aja ba bi mo le meji owo mi a pe o le fe wo si wo nkoko mi o le o ya ta lo le pare ele gudu gudu kan iya du kan baba mi lo fi ge ola le mi lowo o ya ta lo le pare ta e ma so bi ko sowo Oya, rushing, emotion, rushing, belo shodi. Eti bego ni o, baba la bi eti bego. Oh, eti. O gbọdọ lo baba na ti shuga. Mhm. Asina ti. O gbọdọ abẹ o. Amen. Ibe ni ke ba lo. E se ba. E ba ko e ma lu. E ba mu gbọdọ ni ba se. O lo to omo ni. O lo pastor ti ka ti na ti no ba. Shuga. Shuga. Iyo. E se ba ba. O me le di ba da ko e. O ba si bi sa yi. O lo. Shuga o se ma je o. Iyo o se ma je o. A to wa fi honey ku. O yi. O yi. Kasinati oni.